a bá wa ní láìpẹ́ láì jìnnà. Mo ní ẹ káàárọ̀. A very good morning and welcome to a very short broadcast tí a tún gbé kalẹ̀ láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ lórí ìkànnì tiwa yìí tí à ń pè ní Koikimedia, where we bring awareness and bring information regarding Yoruba nation. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n fẹ́ ká kúrò nínú Nàìjíríà, but ọ̀pọ̀lọpọ̀ náà ni wọ́n ṣì ń disagree torí pé wọ́n ò ní understanding in tó ń pè ní Yoruba nation. But our own job gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, òun ni ká educate, ká dẹ̀ enlighten millions and thousands of our people and give them the reason why Yoruba nation is the solution and the problem that face in the current Nigeria tower. Bí gbogbo wa ti ṣe mọ̀, Nigeria was put together in 1914 amalgamation, and it is already expired in 2014. Èní ni ọjọ́ tí à ń pè ní 11/12/2024. Aago mẹ́sàn-án ló lù ní London. It's cold weather. Ìyẹn ni a ṣe wà dressed warm. Ẹ̀yin tí ẹ wà nílé, I believe the weather is very warm as well. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní homeland àti all over the world. Mo kí leaders wa tí à ń pè ní Professor Adebanjo Akitoye, and shout out to the United States of Biafra. Thank you so much for those of you that have joined us as well. As Bashin Solori Koniwa, self-determination according to the United Nations, and it states clearly that it's an inalienable right, and that right must be respected regardless of whether people believe in it or not. And Taban saw self-determination according to the United Nations Charter. United Nations Charter established the right to self-determination as a core principle of the organization and a prerequisite for fundamental rights. So when those that are asking for self-determination, it is a fundamental right. The government of the world, countries around the world, including Nigeria, might not be pleased for those that wants to break away from what is known as Nigeria. But it is still a fundamental right according to the United Nations Charter. So whether the federal government of Nigeria is pleased with the USB, the Yorubas, the Arewa, the Ijos that are asking for self-determination, that fundamental right must be respected by the African Union, by the European Union. So asking for Yoruba nation is not a crime. Let me first continue to emphasize that a lot. Kò ń ṣe crime. It doesn't matter whether I believe in it or I disagree. Asking for Yoruba nation kò kí ń ṣe offense. Kò kí ń sọ pé yàn ń ṣe terrorist. Kò kí ń sọ pé yàn ń bá government ìjà. Under the United Nations Charter, fundamental rights ni. Now, ẹ jẹ́ ká tún sáré lọ wo English dictionary fundamental. Kí ló ń pè ní fundamental right. Tá bá sọ pé fundamental right èèyàn, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Mo ń bọ̀, the FUNDE fundamental, kí ló ń pè ní fundamental human right? Right yẹn òun ni à establish. Mo kí bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Awo Fajimi Adekunle. I won't have time to be greeting everybody. Mo kí gbogbo wa because I haven't got the time. I'm very pressed with time. Now, tá bá lọ wo kí ni wọ́n ń pè ní fundamental human right according to English dictionary or
according to the laws, because Nigeria signed treaty pẹ̀lú many countries around the world. One now àwọn nǹkan tó sign. So Nigeria is meant to respect the fundamental right àwa Yorùbá tá à ń kéde fún pé ká exit Nigeria. Whether they agree with it or not is not our problem. But that fundamental human right, and fundamental is spelled Fundamental. Ní UK níbí báyìí báwa ṣe máa ń spell nǹkan ní Freddy Uniform November Delta Alpha Mike Echo November Tango Alpha Lima. Kí ni wọ́n ń pè ní fundamental human right? Are the basic right and the freedom that all people, gbogbo ọmọ ènìyàn, are entitled to, tí ó ní ẹ̀tọ́ fún. So ẹni tó ní Koiki ń bá Tinubu jà ní no. This has nothing to do with Tinubu. It has nothing to do with APC. It is our fundamental human right òun là ń establish under the rules of self-determination. Ẹ rántí pé, let's go back again one more step. Ẹ rántí pé self-determination, according to the United Nations Charter, establish the right ó fún wa ní ẹ̀tọ́ to self-determination as a core principle of the organization and the prerequisite for fundamental human rights. But for you to understand kí ni wọ́n pè ní fundamental human rights, òun ni mo ṣe padà lọ sí English dictionary láti lọ mú jáde. Now, kí ni wọ́n pè ní fundamental human rights? Àwọn ẹ̀tọ́ tí àwa tí à ń pè fún Yorùbá nation àtàwọn tó ń pè fún Biafra nation àti àwọn tó kù àti kò dẹ̀ ń ṣe Nàìjíríà nìkan. I think a lot of people seem to understand that, need to understand pé kò ń ṣe ìran Yorùbá nìkan ló ń pè fún self-determination. Many countries around the world, including Scotland. Scotland is about few hours away from me. Àwọn náà ń pè fún self-determination. And let me quickly go to Scotland. Ká lọ wo kí ni reason tó ṣe ń béèrè fún Scotland independent. Scotland independent is the idea of Scotland regaining its independence and once again becoming a sovereign state, independent from United Kingdom. Ó fẹ́ ní kankan ṣe pẹ̀lú UK mọ́, wọ́n fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, because gbogbo union tí wọ́n náà 1700 ni wọ́n join together. So ìwọ tó ń rò pé Yorùbá tá à ń pè fún pé à ń bá Tinubu jà, kí ló ní ṣe pẹ̀lú Tinubu? It's our fundamental right. O lè disagree sí, o lè má lè sọ̀rọ̀ lórí ẹ̀. Kódà ẹlòmíì gan àyà yín já láti máa sọ̀rọ̀ lé lórí. Kò síbi tí ọlọ́pàá kan ní right láti stop ẹni tó bá ń sọ̀rọ̀ Yorùbá nation nínú Nàìjíríà. Ọlọ́pàá kankan ò ní right, sójà kankan ò ní right, DSS ò ní right. But I understand pé ìbẹ̀rù tí àwọn olóṣèlú ń fi sí wa lọ́kàn pé tó bá sọ̀rọ̀ wá rán àwọn èèyàn tó máa wá pa ẹ́. Gbogbo alamọ̀ yẹn, iṣẹ́ àwọn olóṣèlú nìyẹn. Ìyẹn làwọn èèyàn ṣe ń bẹ̀rù láti máa sọ̀rọ̀. Irú gbogbo àwọn radio station ní Nàìjíríà, Oríyọmí Hamzat, Àgídìgbò FM kan, Choice FM kan, ó jẹ́ kí gbogbo wọn lè ní right láti lè máa sọ̀rọ̀. But the fear, which is another area, the fear of the government. Ìjọba tó bá ti ní káwọn èèyàn máa bẹ̀rù òun kò kí ń ṣèjọba mọ́. Bẹ́ẹ̀mi ṣe wà ní UK nísìn, èmi ò ṣe máa bẹ̀rù ìjọba ìlú yìí pé mò ń sọ̀rọ̀. Kò mí pé torí pé mò ń sọ̀rọ̀ yẹn pé mo ò sí nínú Nàìjíríà, ó jẹ́ ká máa bẹ̀rù ìjọba ìlú yìí pé ìjọba ìlú yìí lè wá mú mi o, Koiki máa sọ Yorùbá nation náà ní UK o. No, because fundamental right ni. Kò wá ń ṣàwà nìkan, tẹ́ bá wo gbogbo àwọn Scotland. Àwọn náà ń pè fún self-determination. Ẹ jẹ́ ká wá lọ wo kí ni latest news lórí pé káwọn Scotland náà dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. These are the headlines. One day ago, according to the National.Scot, John Corsey respond to major Scottish independent poll. STV News poll suggests pro-independent majority at the Holyroyd with the SNP on 59 seats. The Herald, lessons from independent referendum for border poll in Highland, says Stonmont. The Scotsman, yes vote for Scottish independence hits 4-year high. Àwọn ará Scotland náà ti wá ń dìde sókè.
wọ́n fún wọn láyè pé kó jáde ní 2014 but àwọn English wọ́n ní ọgbọ́n àrékèrèké wọ́n tàn wọ́n sọ fún wọn pé tó bá dúró sínú England o káwọn jọ wà ní one union àwọn ò ní exit European Union nígbà tó di 2 years after that ṣe ni wọ́n exit EU tó ń pè ní European Union. Àwọn Scotland wá ń béèrè pé but àdéhùn tẹ́ sọ fún wa kọ́ nìyẹn àdéhùn tẹ́ sọ fún wa ni pé tá bá dúró sínú tá bá jọ wà nínú UK a ní kúrò nínú EU. Àwọn English dẹ̀ mọ̀ pé àwọn fẹ́ kúrò nínú EU because kí ni wọ́n fẹ́ control border wọn because border tó wà open yẹn ó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yin rò pé àwọn Africans nìkan là ń wá sí UK no àwọn ìlú kan wà tó ń pè ní European country tó yẹ pé wọn ò ní ṣingbá lẹ́yìn tẹ́ bá ti mú Germany tẹ́ bá ti mú France tẹ́ bá ti mú bíi Spain Italy àwọn ìlú kankan wà àwọn ìlú kan wà ìyà tó ń jẹ wọ́n níbẹ̀ as a EU wọ́n kàn lo advantage pé wọ́n jẹ́ citizen European Union púpọ̀ nínú wọn náà wá faṣẹ́ ní UK báwa náà ṣe wá faṣẹ́ ni púpọ̀ nínú wọn tún wá ní benefit tó pọ̀ nítorí pé nígbà tí UK jẹ́ European Union yẹn opportunity yẹn ó jẹ́ káwọn yẹn ní access láti wọlé wọn ò ní di visa wọ́n kàn ní láti ra tíkẹ́ẹ̀tì ni kódà púpọ̀ nínú wọn máa ń wọ bọ́ọ̀sì wa ni night bus ló máa ń wọ̀ ìmí 14 hours ìmí 12 hours ìmí 2 days irú àwa nísìn a lè wọlé sí bíbá ìgbàgìrì even though pé wọ́n sọ fún wa pé we are Commonwealth citizen irọ́ ló wà níbẹ̀ that's another angle torí pé mo ní time púpọ̀ now ẹ jẹ́ ká kọ̀ sáré ka news eléyìí tó sọ pé the Scotsman àwọn Scottish news ni ó ní yes vote for Scottish independence ó ti lọ sókè láti bí ọdún 4 sẹ́yìn ìyẹn poll tí wọ́n bá fún ọmọ Yorùbá láyè lẹ́ni nísìn pé kó jẹ́ ká lọ test referendum bóyá Yorùbá fẹ́ lọ àbá lọ but ìjọba Nàìjíríà ń bẹ̀rù pé tẹ́ bá lọ fún wọn láyè wọ́n lọ nìyẹn ìyẹn ni wọ́n ṣe fún àwọn Biafra náà láyè kí wọ́n lọ ṣe referendum làwọn Biafra ṣe referendum ara wọn wọ́n béèrè lọ́wọ́ ara wọn àwọn kan tẹ̀ tí ń sọ nísìn pé ìjà àwa gan ní lọ ṣe template pé ká béèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá ta ló fẹ́ lọ ẹ̀rí dẹ̀ wà nítorí pé ta bá bẹ̀rẹ̀ sí ń béèrè ní gbogbo state kọ̀ọ̀kan nísìn pé èèyàn mélòó ló fẹ́ kúrò ní Nàìjíríà àwọn èèyàn máa nawọ́ sókè torí pé Nàìjíríà gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ ní bíbá ẹ jẹ́ sáré mú yín lọ síbẹ̀ torí ìyẹn gangan ni mo fẹ́ mò ń gbọ́ lọ lọ́dọ̀ pavilion ìyẹn brother wa ó lọ sí Benin Republic ó lọ bá bàbá wa Akíntóyè sọ̀rọ̀ ẹ jẹ́ ká kọ̀rọ̀ gbọ́ díẹ̀ nínú interview yẹn mo kí gbogbo ọmọ Yorùbá mo ní self determination right ni fundamental human right ẹ jẹ́ ká gbọ́n tí bàbá ń sọ ní bíbá yìí. ẹ ti ṣètò wípé tó bá wá tó fìlì fọ́ọ̀mù. ń bọ̀ ó lè jẹ́ Fúlàní. ẹ jẹ́ ká gbèsè ọ̀sẹ̀ yìí dẹ̀. lè sọ with confidence in God ní pé láìpẹ́ láìjìnà a máa ní country wa a máa ní Yorùbá nation wa a máa ní Yorùbá nation wa láìpẹ́ láìjìnà gbogbo nǹkan tó ń di wá wọn á túká kúrò lọ́nà àṣẹ gbogbo pàǹpẹ́ tán kó jọ sí ọ̀nà á disappear kúrò àṣẹ. And we will walk into our country and begin to run one of the best countries in the world. Àwọn ọmọdé àwọn ọbẹ̀rẹ̀ náà wípé ìjà ní lélẹ̀ ìjà ní tọ̀ gbogbo ẹ̀ láti ní ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ láti sọ síta. For instance, ọ̀rọ̀ diplomacy ó ṣòro. Èmi tó wà bí mi ò lè wá máa dárúkọ báyìí pé àwọn kọ́ńtì kan báyìí ló jẹ́ ọ̀rẹ́ tiwa náà ti sọ pé tó bá dojú ẹ̀ àwọn máa dúró tiwa wọn ò gbúdọ̀ gbọ́ pé mò ń sọrú ẹ̀ àwọn kọ́ńtì wọ̀nyẹn ò gbúdọ̀ gbọ́ therefore èmi náà ò gbúdọ̀ sọ ṣùgbọ́n mo lè fọwọ́ sọ̀yà pé there are some countries wọn ò nídìí láti pọ̀. It's a country púpọ̀ I need the country púpọ̀ for support wa but àwọn díẹ̀ tá a ní ìdíyẹn àní ọlọ́wọ́ ṣùgbọ́n a lè máa sọ síta nǹkan tá a ń try láti ṣe ni pé a fẹ́
kan afẹ́yìí ara wa kúrò nínú country tó ti dìbàjẹ́ tó jẹ́ pé ìyà ló fi ń jẹ àwọn èèyàn wa tá a bá sọ pé country by support wa country tí a fẹ́ kúrò yẹn wọ́n á lè wá accuse wọn pé ẹ fẹ́ da country tiwa fẹ́ kẹ́nìbọ̀dì lọ attack wọn kẹ́nìbọ̀dì lọ máa accuse wọn ó tàn ìdí tá a ṣe gbọ́dọ̀ dárúkọ wọn nìyẹn ṣùgbọ́n wọ́n wà lẹ́yìn wa ọlọ́run ṣe wà lẹ́yìn wa ọlọ́run wà lẹ́yìn wa tí wọ́n yẹ mọ́ mi ẹ máa bẹ̀rù nípa yẹn nǹkan mìíràn gbogbo tó dẹ̀ yẹ ká ṣe nílé àti ṣe adẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ẹ̀ for instance ẹ̀yẹ́ mọ́ ò mọ̀ ẹ̀dẹ̀ máa mọ̀ láìpẹ́ wípé a ti ṣe national citizenship registration system tó jẹ́ pé láìpẹ́ láìjìnà gbogbo right from now ẹ lè pe àwọn ọmọ tó ń ṣètò náà bẹ́ẹ̀ sì ṣe registration wọ́n máa ṣe advertisement láìpẹ́ sí gbogbo ayé tí gbogbo ní àlọ́ máa ṣe registration tẹ̀lé máa rọ̀rọ̀ ṣe registration ọmọ Yorùbá nìkan la fẹ́ ṣe o. Ẹ̀yin ọmọ òde ní Ọlọ́run fún yín ní technology tó ga tó yẹ pé gbà tí lómi wọn lọ sí school kò sẹ́ni tó gbọ́ nǹkan wọn rí. Torí náà ẹ ti ṣètò wípé tó bá wá tó fíìlì fọ́ọ̀mù ó lè jẹ́ Fúlàní ṣùgbọ́n kó wá fíìlì ẹ̀kọ́ mórúkọ Yorùbá sí kó jẹ́ kíní kan jẹ́ sọ̀rọ̀ Yorùbá. Tó bá gbé fọ́ọ̀mù wọn síwájú àwọn ọmọ tó ń ṣe tó bá gbé síwájú machine tó ń ṣe ó mọ̀ bóyá Yorùbá ni ẹ̀ àbí o kì í ṣe Yorùbá. Just by looking into your eyes á sọ pé eléyìí ò kì í ṣe Yorùbá kan pẹ̀lú mìíràn wá. So because we must distinguish àgùdọ̀ mọ́ àwọn èèyàn tí ò kì í ṣara wa lọ mọ́ country wa. Country tá a fẹ́ dá sílẹ̀ kì í ṣe country kékeré o. The Yoruba nation is not a small country in the world. It's a great country. Àwọn ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀ wípé bẹ́ẹ̀ ni ìdí ẹ̀yẹ tán fi support wa. Now, à ń padà bọ̀ lọ́dọ̀ bàbá torí mo tún fẹ́ fi àlàyé tó pọ̀ láti fi ṣe ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká padà sí àwọn Scotland tó ń pè ní Scottish. Kí ló dé táwọn náà fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Ẹja àgbọ̀n tí arákùnrin fi sọ. Expected it to be a lively exchange straight after the budget, Rachel. And personally, I would have expected it perhaps to be about the two-child benefit cap, but the Tories and Russell Finley leading on tax. Yeah, there was some mention of the two-child benefit cap. We can't really get away from that fact, but it definitely wasn't the main drive of the debates today at Westminster's questions. And Russell Finley going first, he was very keen to point out the differences in tax between Scotland and England. This is something that's been a long, ongoing debate, particularly because higher earners in Scotland pay quite a bit more tax than they do in England. So I think once you get to a certain point, you're looking at maybe £1,500 to even £6,000 more in tax if you live in Scotland. Now, the Scottish government say that if you're on the lower end of pay, then you actually are better off in terms of income tax. However, the Scottish Conservatives are very keen to point out that it's minimal amounts, being only £1 or £2 a month better off. But when you take into account council tax increases that are probably going to come on the back of this budget, it doesn't really make any more money for people's pockets, really. So that's kind of what the Conservatives were really going in on too, and just saying that it's not going to be much at all. Wọ́n ṣàlàyé níbí báyìí tí mo fẹ́ sáré ṣe analysis ẹ̀. Ṣẹ̀rẹ́ àwọn tó wà ní Scotland àtẹni tó wà ní England is two different places, but tí independent Scotland bá wà, wọ́n máa lè control right wọn, ibi tó fẹ́ ná tax wọn sí, ibi tó fẹ́ fi tọ́jú àwọn èèyàn sí. Àwa tá bímọ sí England, àwọn tó wà ní Scotland wọ́n ní advantage jù àwa lọ torí pé system tí wọ́n even as it stand right now òun ni irú system tó fún wa ní 1960 tó ń pè ní regional government, but àwọn tó ń pèrò pé ká tún padà sí regional government olè níyí 419 níyí criminal níyí kò sí nǹkan kan tó ń jẹ́ regional government mọ́. Regional government ti kú, àwọn Igbo ló pa jẹ́ ni, Yorùbá ló bá jẹ́ ni. I am not interested in that. Regional government is dead.
inte ká máa pètò fún nísìnyí independent Yorùbá country tó máa lè dá dúró away from ìlú tó kì í ṣe Nàìjíríà torí pé Nàìjíríà kì í ṣe country. Now ẹ jẹ́ ká wo kí ni wọ́n sọ nípa àwọn Scotland torí ẹlòmíì rò pé Yorùbá nìkan ló ń pariwo bóun fẹ́ dá dúró. Ojoojúmọ́ làwọn Scottish ló ń ṣe protest, ojoojúmọ́ ló ń jáde ló ń campaign. Inú ọdún yìí táwọn tí ì ṣe rally kankan àwọn Scotland ti jáde ní at least ẹ̀ẹ̀márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Mo dẹ̀ ní ẹ̀rí torí pé àwọn kì í sọ̀rọ̀ Scotland Independent Rally wọ́n ti ṣe rally lọ́pọ̀lọpọ̀ tó pọ̀. Àwa ni ká lọ mọ ta fẹ́ ṣe ní 2025. Gbogbo ẹ̀yin ìyá wa Kentos ẹ dìde lẹ̀ àsìkò tá gbọ́rọ̀ dìde lélẹ́yìí a dìde gbogbo àwòrò ṣàṣà ẹ má dúró de Olóyè Ìgbòho nìkan a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ń gbé awareness jáde ní 2025. Eléyìí ń sọ̀rọ̀ Koikimedia ọdún yìí ti lọ nísìn a gbọ́dọ̀ tún jẹ́ kọ́dún tó ń bọ̀ kó tún máa di December next year ká tún máa sọ the same thing. Ẹ jẹ́ ká lọ wo àwọn rally tó jáde ní Scotland. This was in April ní ọdún yìí. Ẹ jẹ́ ká wo fídíò yẹn. In 2014, Scottish politics was transformed by the independence referendum. 10 years on, the fault lines are still here. In 2014, ṣẹ́gbọ́, in 2014 ni wọ́n fún wọn ní right pé kó lọ bọ̀ bí ṣe sọ àwọn English ló tàn wọ́n. Bí àwọn olóṣèlú ṣe ń tàn wá náà nísìn pé ká tún lọ dìbò 2027. Àwọn English ló parọ́ fáwọn Scottish pé wọn ò ní kúrò nínú EU. English dẹ̀ mọ ibi tó ń lọ torí pé English ni àwọn tó dalé ayé rú. Àwọn ni wọ́n colonize wa kò ń ṣe Scotland. So kí ni mo fẹ́ fàyọ́ bẹ́ẹ̀ ni pé ní 10 years ago wọ́n rò pé gbogbo ẹ̀ ti die down. Báwọn kan náà ṣe ń sọ pé àgbọ̀ Yorùbá nation mọ́. Yorùbá nation ti kú kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation 419 ni wọ́n. Yorùbá nation is still existing. Ó dẹ̀ máa exist títí tá a máa fi gbalẹ̀ wa lórúkọ Jésù Kristi lágbára àwọn orúmọlẹ̀ Yorùbá gbogbo ọmọ Yorùbá ní kó dìde. Ẹ jẹ́ ká gbọ́ bí wọ́n ṣe April eléyìí o wọ́n ti ṣe rally bí ẹ̀ẹ̀márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ìgbà tẹ́ ẹ̀ fún wa lówó kò jẹ́ ká lè lọ síbẹ̀ ká lọ mú jáde. Mídíà nídìí owó a ní kẹ́ dáwó fún wa ẹ̀ dáwó tó bá jẹ́ pé ọ̀rọ̀ kó àtòbò là ń sọ nísìn nínú yá máa dùn ẹ́ máa dáwó síbẹ̀. Tẹ́ ẹ̀ bá invest in the media Yorùbá nation máa difficult díẹ̀ gbẹnu mo fi sọ ẹ need láti náwó sínú media a máa náwó ní tá bá délẹ̀ lérí ẹ wá sọ fún media yẹn kó lọ wá source of owó ẹ̀ but media tó sì ń pariwo Yorùbá nation tẹ́ ẹ̀ bá invest in it ó máa difficult ká tó lè débi tá à ń lọ torí media ló máa promote Yorùbá nation tá máa fi débẹ̀ tó bá dẹ̀ rò pé TVC mo sọ fún yín mo post ẹ̀ ní last week bọ̀bọ̀ tó ń ṣe journalist hangout yẹn ó double díà mi ó sọ pé Nàìjíríà ò ní break èmi ò ní sọ́ńtà máa ṣe ó fẹ́ yẹ kémi fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni bọ̀ lágbára àwọn tó ní ilẹ̀ Yorùbá ẹni tó bá ní Nàìjíríà ò ní break ẹnu ẹni gbogbo àjọ wà yẹn iṣẹ́ mídíà ló kù ẹjẹ́ àgbọ̀n tán sọ. Independence's chief messenger is struggling. The shock of its former chief executive and husband to Nicola Sturgeon being arrested is compounded by a host of political problems. Not least its partner in government, the Green Party, has announced a vote on whether to continue the partnership. Today, the First Minister was putting on a brave face. It's clearly a discussion that the Greens will have to have. I'm delighted to be marching alongside this independence rally with the Green colleagues. Independent rally. And many other Green colleagues right across the country. And that's what... This was a rally in April. April ló ṣe léyìí. Kò ń ṣòwò nìkan ni wọ́n ṣe. Ẹ jẹ́ ká tún wá síwájú díẹ̀ sí. Another rally wọ́n ṣe ní September tó ṣe lọ yìí. Ẹ jẹ́ ká tún wo eléyìí náà. Ìwọ tó ń sọ pé ànínáwó akọ̀mọ́ máa sọ̀rọ̀ àdídòwó nísìn mo láti ná ní kí ọ̀kan fún mi ní 5,000 naira torí pé ká lè send data sáwọn ọmọ wa ṣé yẹ kí mídíà ṣe máa wá 5,000 naira àìtí gbọ́n Yorùbá nation ta fẹ́ gbà mídíà need láti máa ṣe publicity mo sọ fún yín pé àwọn ọmọ wa wọ́n ti ń ṣe oríṣiríṣi program ẹ̀rí wọn ní Ṣakí ẹ̀rí wọn ní Ìbàdàn wọ́n wá ní ìdòwó wọ́n fẹ́ ra data tó bá pè mí nísìn tó náà fẹ́ ra data ṣé màá sọ pé mo lówó lọ́wọ́ mo ṣe láti sọ fún yín ọ̀kan pé kó send owó sí mi ká ṣe ra data fún wọn láàárọ̀ yìí because we have to keep spending money èmi lè má need owó torí pé ẹ rò pé mo need owó ṣé íńtánẹ́ẹ̀tì tí mo tàn nísìn fóònù mẹ́rin ló wà wájú mi nísìn pẹ̀lú lóde márùn tí mo bá ní íńtánẹ́ẹ̀tì ṣé mo lè wá bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí eléyìí tí mo wá sọ láàárọ̀ yìí ṣé kò ní value ṣé kò yàtọ̀ sẹ́ni tó jókòó tí kò sọ̀rọ̀ Yorùbá nation tí gbogbo wa lè rí wọn àwọn tó náà pera wọn ní influencers tó bá yá gbogbo àmọ́ ọmọ ta fẹ́ lóòótọ́ ẹgbọ́n sókè ní bíbáyìí torí mo fẹ́ máa lọ kù díẹ̀.
Ǹbọ̀, mo fẹ́ mú screen ẹ̀ jáde. Ṣẹ̀rérò bó ṣe jáde. Ṣẹ̀rérò. Ṣẹ̀rí wọn. Àwọn Scotland. Ọlọ́pàá ọ̀pá wọn nísìnyí o. Ọlọ́pàá ló ń protect wọn, mọ́tò ọlọ́pàá nìyẹn lẹ́yìn. Ṣẹ̀rí wọn. Ṣẹ̀rí wọn. Ṣẹ̀rí. Tàbá ní ká ṣe flag, wọ́n á ní ó fẹ́ fi kówó jẹ ni. Tàbá ní ká ṣe nǹkan kan, wọ́n á ní ó fẹ́ fi kówó jẹ ni. Èmi ò understand bá ṣe fẹ́ ṣe Yorùbá nation tí a fẹ́ ṣe so many souvenir, fìlà ni, stress ni. Àwọn tó wà nílé ò ní owó yẹn, àwa tá dẹ̀ ní, tàbá ní ká dá, àdá. Èyí tá náà fẹ́ ṣe, àrè rí ṣe because nígbà tá àrí enough owó. Tàbá ti sọ pé a fẹ́ ṣe nǹkan kan, àwọn platform kan jáde, wọ́n náà wọ́n ní support. Tẹ́ bá ti lọ gbọ́ wọn níbẹ̀, ẹ tako ìtawà ń ṣe níbí báyìí. Mo dẹ̀ ti sọ pé gbogbo media tó bá ti pariwo pé a ní ìdòwò fún Yorùbá nation is a waste of media because owó gangan la máa fi ṣe. Àwọn eléyìí nísìn ojoojúmọ́ làwọn náà lọ ń jáde lọ ń request for funding láti fi ṣe gbogbo tó ń ṣe tẹ́ ẹ̀ wò yìí nísìn ẹ̀ wò. Ṣẹ̀rí hàn. Can you see it? Kí lẹ̀ ń rí tán gbé sókè yẹn? Can you see it? Àwọn tó fẹ́ lọ nìyẹn. Torí pé àwa náà fẹ́ lọ but a gbọ́dọ̀ create awareness. Now, ká padà sí ìtorí time and I only have 3 minutes to go. Mo ti sọ fún yín pé Article 1, the United Nations main purpose is to develop a friendly relation based on the respect for the principle of equal right and self-determination of peoples. Article 55 and 56 sọ pé the United Nations is mandated to promote conditions of stability and a well-being which are necessary for peaceful and friendly relation among nations. Declaration of friendly relation. The United Nations General Assembly anonymously adopted this declaration in 1970, which is considered as an authoritative indication of customary international law. The right to self-determination include the right to freely determine your political status, the right to freely pursue economic and social and cultural development, the right to establish an independent state. Kí ló ń pè ní independent state? Yorùbá fẹ́ dá dúró. Independent state nípa fẹ́ dá dúró away from Nigeria. So, tá bá ń sọ fún àwọn èèyàn wa tí a tún encourage, ẹ jẹ́ ká padà sí fundamental human right. The fundamental human rights are the basic right and the freedoms that our people are entitled to regardless of their race. And tó ń bèrè pé ká send phone number yẹn, data tẹ́ bá fẹ́ rà, aláwọn tó ń lo Glo lọ́dọ̀ wa, Airtel, MTN, ẹ rà kẹ́ send ẹ̀ sí mi. Tó bá yẹ pé láti fún mi lówó, lẹ́ṣẹ̀ rò pé ó máa difficult. Òun ni, àwọn ò lè sọ̀rọ̀ ká bá ṣẹ̀ máa parọ́. Tẹ̀tà bá ń sọ fáwọn èèyàn wa, sometimes ẹ má rò pé àárọ̀ yìí 5,000 naira òun ni a ṣe send ẹ̀ sí ìkan náà team wa láàárọ̀ yìí another 5,000 naira òun ni mo send eléyìí ní 17 minutes past 6 a.m. àtàná ló ti bèrè data yẹn. Good morning boss, I'm out of data. Ní 11 o'clock lánàá ààrà data yẹn fún until àárọ̀ yìí. 11 o'clock lánàá ló send the message ìyẹn lọ bẹ́ẹ̀. The next one ìyẹn tẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ mi láàárọ̀ yìí. Ṣé ẹ rò pé media kò rí ìdòwò gbogbo BBC tẹ́ ń rí yẹn eléyìí náà send message ní ẹ gbọ́ ẹ gbọ́ o. Sábà ní dé yín sá kàtà ó sọ ẹjọ́ sá ọ̀gá ẹjọ́ má bínú sá mo nídìí ṣọ́ọ̀bù ní sá mo ní ṣọ́ọ̀bù so mi dẹ̀ ní mọ́ṣì ní àkáǹtì so ní ọjọ́ kí n ní ṣọ́ọ̀bù even ó yẹ kí n ti jáde fún program kan. Ẹ gbọ́. So mo ní ṣọ́ọ̀bù. Èmi náà dẹ̀ ni mo sọ fún wọn pé gbogbo ìgbà tí data wọn bá ti ń tán kọ́ máa jẹ́ ká ẹni tó bá ẹ bá pè wá fún ní nọ́mbà tẹ̀lé bá wa load ẹ ṣe gan ni brother mi Adéwálé tẹ bá pè mí ẹni nọ́mbà mi lọ́wọ́ àbí kẹ́ ra data yẹn kẹ́ send ẹ̀ sí nọ́mbà mi +4475940500979 nọ́mbà mi wà in the public domain ẹ bá lọ sórí website wa torí time mi ni òun náà ní sí láàárọ̀ yìí I send 5,000 sí ó di 10,000 mo send it ẹ̀ ní 6:13 the other one yẹn 6:14 internet ò dẹ̀ ń parọ́ time ta send ẹ̀ ó sọ síbẹ̀ 5,000 naira was sent at 6:13 èní ní 11 àbí
5,000 naira. So I need you very low for now. Bye for now. Believe they can't find a car,